pai. Ilé wájú sí. Ìjọba ètò. Ilé wájú máa. Pínton. Ṣùgùlẹ̀. Abẹ́rẹ́ kìrìpẹ̀tà. Ọ̀sọ̀yọ́. Ikọ̀ wọ̀n ṣẹ́dá. Kéèkì. Àtúmù. Ẹ̀rí kìíní ti ń lọ. Ìwìn ẹ̀rí ìwìn. Ìrí nǹkan. Láyé ẹ̀yin lójú ara yín ẹ̀jú dá mi nìyẹn. Ìpẹ̀lú ẹ̀. Ṣé bẹ́ẹ̀yàn bá pààyàn ṣé kò ní jẹun àbí ṣe ló máa pa? Wọ́n rán lọ Mẹ́kà ní wọ́n lójú wọ́kọ̀wọ́kọ̀ lè. Lẹ́mi sì ṣe wà yìí mi mo gbé ìbòjú gbogbo àbáwá yàn yìí. Bẹ́ẹ̀ni. Burúkú òyìnbó ń bẹ lẹ́nu mi. Oya, jáde fi ìbò tákà. Excuse me? We're our Spain in free cry. Bí mo ṣe rẹ bàbá lásán, bí mo rẹ bàbá lóru, ṣe ni wọ́n mọ̀ fẹ́ túmọ̀ mi, tí wọ́n mọ̀ fẹ́ túmọ̀ mi. What's your problem? Kí ni problem ẹ? Kí mo ń ṣe? Wọ́n mi, èmi ni màá pa ẹ́ tó bá jàjẹ́. Tá a bá rí ibi tó ti ń bọ̀ tó ń kó ẹgbẹ́kẹ́gbẹ́ káàkiri. Màá lọ ẹgbẹ́ ti jà sí. Àwọn ọ̀sà níbẹ̀ lórí rẹ̀ yìí. Ẹ sábọ̀. Níbo? Kí mi wọn kó pọ̀ mọ́ rẹ̀? Ọ̀rẹ́ ìyàwó mi mọ̀ ní ọ̀. Ẹ̀ǹgbà náà wà. Tí èmi mo dàbí ìdun lẹ́nu rẹ̀. Ẹ jọ̀ọ́ ṣé mo sọ̀rọ̀ sókè ni? Kò dìgbà tó o bá sọ̀rọ̀ sókè kí n tó gbọ́ ọ.